This gift is to attest my husband, the world best. From the love of your life and your children, we say happy birthday to you, my handsome man. On your special day today, many things I want to say. To start with you, you have a special role in our life, and I feel so blessed to be your wife. Happy birthday to you once again, our loving daddy. We wish you long life and prosperity. Ọkọ mi àdùfẹ́, ọmọ wọn ní ìlú Ìbàdàn. Ìwọ lọmọ Ìbàdàn Mẹ́sì Ọ̀gbọ̀n, nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, Ológbòdò kẹ́rin lójú ogun, ìlú Ìbíkúnlé alágbàlá jayàjayà. Ìwọ lọmọ wọn ní ìlú Àjàyí, Ògbórí ẹfọ̀n ṣe fílafíla, ìlú Látòṣà, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ àjòrósùn ní ọ̀, ọmọ àjẹ ìgbín yọ̀ fi ìkarahun fọ́rin mu. Ìbàdàn májàmájà bí ìtọ́jọ́ kíni, èyí tó jà aládùúgbò gbogbo lógún. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ ni ẹ̀ ń mú lọ ṣoògùn. Ìbàdàn kúre. Our loving daddy, we say happy birthday to you, and we are saying we love you from the bottom of our hearts. Long life and prosperity from your loving wife, Abisola, and your lovely children. Baba Shake, we love you so much. Happy birthday.